on Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. Stay tuned to OSBC 104.5 FM. Ilya Wiyoki Bale Shigbo. Time to bring you headlines. Owo massacre. Senate demands raids on killers, aerials, helicopter, drones, deployments. Train attack. Families seek 50 other victims release. Tinubu's wife sponsors bill to prosecute officials behind unlawful child imprisonment. Muslim ticket. Only option for Tinubu, says Kalu. Senate moves to establish Federal Technical Varsity in Kano. Electoral Act. Representatives to override Buhari's veto on statutory delegates. Bayelsa women demand inclusion in oil spill compensation benefits. Oyo Assembly slams 5 allegations on deputy governor, threatens impeachment. 70 airlines extinct in Nigeria. 3 may collapse soon, says operators. Troops annihilate 47 Boko Haram terrorists in fierce encounter. And won't step down for Lawan, Jobe senatorial candidate insists. 2022 Goba election. PSC staff arrive Ekiti to monitor police conduct. Varsities lecturers either spent 719 days on strike under Buhari. This and many more after this break. Always a leader. Thinking of where to get qualitative education for your child? Think of Global Leaders Academy. Our creche, nursery, primary, and secondary schools are established in tandem with global standards with qualified and experienced teachers. At Global Leaders Academy, we have state-of-the-art facilities such as comfortable hostel accommodation with maximum security, well-equipped science laboratory, school buses, adequately furnished library, and many more. Oh yes, worship centers are available to accommodate each student's preferred religion. We also take our students for excursion on a regular basis. These and many more reasons are why Global Leaders Academy has been a choice school for parents who desire qualitative education for their children. Visit us today at Global Leaders Academy, located at Plot 1AMB, Oroki Estate, Lameko Junction, Oshogbo, or call 0815-928-0037. At Global Leaders Academy, we are not led, we lead, and always a leader. A very lovely morning to you, dear listener of Osun Radio 104.5 FM, Ilya Wiyoki Bale Shigbo, and welcome to today's edition of the headlines. I am Olubomi Ajiboye Agbuola. And my name is Solushola Ebodofo. The Senate on Wednesday condemned the June 5 terrorist attack on St. Francis Catholic Church in Edo State, which left about 40 persons dead and many others hospitalized. Lawmakers who observed a 1-minute silence in memory of the victims asked security agencies to intensify effort to investigate the matter with a view to bringing the perpetrators to book. They also urged the agencies to deploy drones and helicopters to monitor forests and ungoverned areas in Nigeria to identify illegal camps of bandits throughout the country. The Red Chamber then urged for collaboration amongst various security agencies on intelligence gathering and sharing in a discreet and organized form
at local government and state levels and nationwide. This formed part of resolutions reached sequel to the consideration of a motion titled Killing of Worshippers in Oyo Ondo State, sponsored by the lawmaker representing Odo North, Senator Ajayi Boroface. The senator, while noting the killings of Nigerians across different parts of the country, warned that such a massacre could be a trigger to inter-religious conflicts and ethnic war in Nigeria. Meanwhile, families and friends of the kidnapped victims of the ill-fated Abuja-Kaduna AK-9 train attack have appealed to the federal government to hasten efforts towards the release of the remaining 50 victims who had so far spent 77 days in the terrorist den. They expressed concern over the condition of the remaining captives, noting that even the 11 released victims are still hospitalized, traumatized, and mentally unstable now. Addressing newsmen in Kaduna, the chairman of the families of the victims, Dr. Abdul Fattah Jimo, whose wife was among the 11 released so far, thanked the government and other stakeholders for their efforts in rescuing the 11, adding that some of the 50 remaining victims are still in captivity and sick, while others are mentally unstable. In continuation of the re-election bid of Governor Adegboyega Otola, the Adegboyega Otola Campaign Council will today visit Egbedore and Ejigbo local governments in the federal constituency. The visit will avail Governor Adegboyega Otola the opportunity of speaking to several developmental projects his administration have done in the two local governments since he took over as governor over 3 years ago. In a press statement released by the Media and Communication Directorate of the Campaign Council, the governor will, on getting to Egbedore local government, visit Ragberi town, where he will commission a primary health care center built by the chairman of Egbedore Main Council, Mr. Oluwagbemega Adejuma, before proceeding to the local government headquarters in Awo, where he will meet all traditional rulers at the Palace of Alawo of Awo. The entourage will later address party members, marketsmen and women, artisans, members of ethnic groups and the general public at the open field of Alawo Grammar School, Awo. On arriving at Ejigbo local government, the campaign team will pay traditional homage on the eligible of Ejigbo and other traditional rulers from the local government. The train will then move to Ojoba Central Mosque area, Ejigbo, where the governor and his team will be received by party faithfuls, artisans, members of the public from all the wards in the local government. In conclusion, all the people in the two local governments are enjoined to come out en masse to receive the people's governor, Mr. Adegboyega Oyetola. Oyo State House of Assembly has leveled 5 allegations against the Deputy Governor, Honorable Rauf Olaniyan. Reports indicate that 24 lawmakers signed the petition, which was read during plenary. He was accused of gross misconduct, abuse of office, financial recklessness, abandonment of office and official duties, and insubordination. In his reaction shortly after the petition had been read by the clerk of the assembly, Yetunde Awe, the speaker, Honorable Adebo Ogundoyin, said it met the 2/3 requirement to initiate the process. He stated that the assembly would give Olaniyan 7 days within which to respond to the allegations, adding that failure to do so within the period could lead to commencement of impeachment move against him. The House thereafter adjourned the sitting till today. Gunmen suspected to be kidnappers have reportedly kidnapped in Umuahia-based journalist Chuks Onuwa. This was gathered that Onuwa was kidnapped at his residence at Owowo in Umuahia North local government area in Abia State. Onuwa was a former Abia correspondent of a national TV in Nigeria.
The House of Representatives has concluded plans to override President Muhammadu Buhari on Section 84, Subsection 8 of the Electoral Act 2022, which seeks to provide for statutory delegates at the meetings, congresses, and conventions of political parties. To achieve this, Speaker of the House, Honorable Femi Gbajabiamila, called on members willing to move a motion for the chamber to override President Buhari's veto to do so anytime from today. Two members of the People's Democratic Party, the Deputy Minority Leader Toby Okechukwu and Ben Ikpagba, who failed to get tickets to seek the re-election at the recently concluded primaries, had protested on the floor of the House. He backed Gbajabiamila on the comments made by the Speaker the previous day, faulting the way political parties conducted primaries, leading to the failure of members of the National Assembly to get tickets of their respective parties to seek re-election in the 2023 general elections. The Speaker had particularly criticized the failure of the parties to allow statutory delegates to vote for candidates at the primaries, as the National Assembly proposed in the amendments to this section, which the President has yet to assent to. The abductors of the Zamfara wedding guests have demanded a sum of 145 million naira ransom to secure the release of the victims. Reporters said that the abductors requested a sum of 5 million naira each as a ransom for the release of the 29 victims in their captivity. To be recalled that over 50 guests returning from a wedding in Sokoto State were abducted last Saturday in Dogan Awo, a community between Tureta and Bakura, located on the borders of Sokoto and Zamfara states. However, more than 20 of the victims later escaped, while some were rescued by security agencies in collaboration with local vigilantes. The troops of Operation Hardin K, in conjunction with the Civilian Joint Task Force, have reportedly killed 47 terrorists, including top commanders of Boko Haram faction, and arrested 2 alive. It was gathered that the combined troops, supported by the 21 Army Armored Brigade Bama, stormed one of the deadliest camps of the insurgents in Gazuwa village in Bama local government area on June 12, 2022. The camps, which was renamed by the terrorists as Gazuwa or Maraka headquarters and formerly known as Gabachiri, Mantari and Malum Masari, harbored more than 3,000 fighters and their families from the Abubakar Shekau faction. In a similar vein, troops who were reinforced from the 21 Army Armored Brigade Bama destroyed over 700 makeshift houses and shelters of the terrorists and recovered several motorcycles and weapons from them. The Nigerian Army said it has rescued one Mrs. Mary Ngushi, who is believed to be one of the abducted girls from Government Girls Secondary School Chibok in Borno State. The military disclosed this on Wednesday through the verified Twitter handle of the Nigerian Army. It said the troops of 26 Task Force Brigade on patrol around Guche in Borno State on Tuesday intercepted one Mrs. Mary Ngushi and her son. The Army added that the ongoing offensive by troops of Operation Desert Sanity in conjunction with CJTF recorded another feat on Tuesday. Terrorist markets and camps were destroyed. Weapons, among others, were recovered. French troops operating at the border between Mali and Niger have arrested a senior figure of the ISGS armed group. The Ministry of French Armed Forces says Ouameya Waloud Bakaye was captured overnight by Operation Barkhane, a French military operation deployed in the Sahel region since 2013. According to the statement, the military action, which started weeks ago, involved air forces and one ground unit, adding that several mobile phones and arms have been seized. Abakaye was the leader of the ISGS, a group affiliated with ISIS group in the provinces of Guarama and Waladan, 2 areas respectively in Mali and Burkina Faso. Lagos State government yesterday set up a special court to enforce the ban on commercial motorcycles in 6 councils and 9 development areas. The government said
that the new squad will team up with the police to keep these bikers off all highways, major roads and bridges in the state. The ban is in line with the Transport Sector Reform Law. Commissioner for Transportation, Dr. Frederick Oladeinde, who disclosed this during the inauguration of the squad, said the special RT Okada outfit will be reporting to the police. The Police Service Commission has dispatched a team of its senior staff to Ekiti State to monitor police officers on election duties during the governorship elections in the state holding this weekend. A statement by the head of press and public relations, Ikechukwu Ani, indicates that the commission staff will be in the 16 local government areas of the state, adding that the commission has the constitutional responsibility to appoint, promote, dismiss, and exercise disciplinary control over officers of the force except the Inspector General of Police. And this is going to be our talking point on today's edition of Headlines, the possibility outcome of Ekiti State Goba election. And the number to call is 081 8777577. We would like to know your view on the possibility situation of what is going to happen in Ekiti State. A high court in Maiduguri has sentenced one Aisha Wakil, popularly known as Mama Boko Haram, to 5 years in prison for 71.4 million naira fraud. Mr. Wakil was sentenced alongside two others, including Tahiru Saidu Fora and Prince Nawa Shuyodi. Yeah. Hello, good morning. Hello. Hello. Good morning. Good morning, sir. I'm Comrade Adeleke calling from Medan. Election. We wish them all the best. Regarding to I believe the incumbent governor will have done the needful. They are going to add the club to Yoganji as a say, because if you have done well, I know he has what it takes. But they want to germinate to the people and the state and the Nigeria entirely is rancor free, each free. They should ensure free, fair, and credible election. And all the security, all the stakeholders have to be very, very up and doing this. We wish them all the best. Good morning. Good morning. Gunmen who abducted a former commissioner in Adamawa State have demanded. Hello, good morning. Good morning. Good morning, sir. Alaji Ufuka Wadeleke from Okebale. Well, police and highness should display insanity and to the entire people, particularly the youth, we should not engage in countries. Democracy is about choices and it's the best form of government. In any competition, no matter the effort, all the contestants put into it, there must definitely be a single winner and several losers. Election is not war. Good morning. Thank you. International School calling. Oh yes, at D'Amico College of Health and Science and D'Amico Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At D'Amico Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages. Home away from home body system. There is also Hope Model College and D'Amico Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at D'Amico Montessori International School, number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or D'Amico Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.d'amicoschools.ng.com or call 0803 721 8120. D'Amico Schools. Admission is in progress. What we are expecting from a
one must try to embrace the other. I think that the receipt or aspect of Oba. So what we expect that every must be victim and good as the life. That is the only thing I have this morning. Good morning. Hello. Hello? Hello, good morning. You are on. Yeah, good morning. Good morning, sir. Dr. Akipedo on the line. All eyes are on the kitchen. And this to tell us how prepared INEC people are. And this will also show us the effectiveness of the security men. We understand about 70,000 policemen have been drafted. We don't know the number of SSS. We don't know the number of civil defense, but we know it's a big crowd of security personnel. Whatever happens, the security have a stake in this election. So also INEC have a stake. We want to see what will happen. Now they are just handing a state. We want to see how they do it. And for security, I don't think there should be any problem in that place. They should be able to handle that situation very well. We wish it the best of luck. God bless this country. Good morning. Good morning. Okay. Kaduna State Police Command are arrested for suspected robbers in the state. The command's police populations officer, DSP Mohammed Jalinge, said this when he spoke with newsmen today in Zaria. Hello, good morning. And now to sports. Tyson Fury has suggested that Anthony Joshua's new coach, Robert Garcia, will not help AJ beat unless Usyk this summer, insisting he is the best man to coach Joshua. World heavyweight champion Usyk beat Joshua in front of a Salah crowd in London last September to claim the WBA, WBO, IBF and IBO belts. Joshua is set for a rematch with Usyk this August, and the Briton has recruited Garcia to work alongside Angel Fernandez, while the 32-year-old long-time trainer Rob McGrippin has stepped away from the camp. Hello, good morning. Yeah, good morning. Gentlemen of the press, I'm Reverend Balo. The election, the will of the people should prevail. The security men, the INEC and all officials involved should allow the people's will to be there. So there should be power of implementing, do not manipulate this over there. The security men should not be used as an instrument of intimidation and harassment of the voters. So I'll be quick with that, so everything will be okay. God bless Nigeria. God bless the state. God bless OSBC. Thank you very much for your contribution. And lastly, Romelu Lukaku is reportedly closing in on a return to Inter Milan following failure to replicate the form that brought him back to Stamford Bridge. It was reported that the striker has informed Blues Chiefs that he has his heart set on a move back to Italy after a disastrous season in the Premier League. Lukaku had irked the Chelsea hierarchy with an interview
where he said he wanted a return to Italy during the course of the just concluded season. And with that sports story, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues tomorrow for another interesting package. My name is Ulushola Egbodofo, and on behalf of our producer Mutunayo Ayegbayo, our production advisor is Bola Baba today. I say good morning for my colleague Olubumi Ajiboye Agbola. Do have a fruitful day. Good morning. You are live. On Ocean Radio. Ocean Radio. Community radio at its best. 104.5 FM. Jíjí mọ́jú lónìí o, mọ́jú pẹ́lẹ́ dá mi, mo sì mọ́jú láyọ̀, ẹsẹ̀ mi tẹ̀lé ire. Bí mo ti ń jáde lọ, kì í ṣe kò ń fẹ́ oore. Ìmọ́lẹ̀ òkè kò tàn sọ́nà mi, àánú kó wá mi rí. Kí n má kélé ní ní ayé, ìmọ̀ràn mi ò lè dá. Àrínà lọ́rẹ̀ àkọyà ibi kí n múre padà wálé. Mo sọ̀rọ̀ jáde àṣẹ́yẹ̀ tó ọ̀run bá balẹ̀ mi à. Jíjí mọ́jú lónìí o. entertaining, it's educating, really informative, qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno south of the Sahara, voice of the West. Good morning. The State News. Governor Adegboyega Oyetola remains passionate at ensuring the smooth conduct of the forthcoming governorship election in the state. Commissioner for Information and Civic Orientation, Mrs. Funke Egbemode, stated this at the two-day workshop on election coverage put together by her ministry. She urged journalists to reflect on the numerous lessons acquired at the workshop in the reportage of the July 16th gubernatorial election in the state. In his lecture at the workshop, the State Resident Electoral Commissioner of INEC, Professor Abdul Ghani Raji, said the body has set necessary machinery in motion for the smooth conduct of the July 16 governorship election in the state.
Professor Raji, who was represented by the INEC HOD election and party monitoring EPM, Alhaji Shehu Muhammad, disclosed that INEC had commenced the training of ad hoc and core members in the state for a hitch-free election. He stressed that it is necessary for the core members and ad hoc staff to be acquainted with the do's and don'ts of the election, saying it is necessary for members of the public to update and review their data before the date of the election. For inquiry, Professor Raji implored members of the public to contact him on this number 080-5114-9999. In continuation of the re-election bid of Governor Adegboyega Oyetola, the Adegboyega Oyetola Campaign Council will today visit Egbedore and Ejigbo local government in Ede Federal Constituency. The visit will avail Governor Adegboyega Oyetola the opportunity of speaking to several developmental projects his administration have done in the two local governments since he took over as governor over 3 years ago. In the press statement released by the Media and Communication Directorate of the Campaign Council, the governor will, on getting to Egbedore local government, visit Iragberi town, where he will commission a primary health care center built by the chairman of Egbedore Main Council, Mr. Oluwagbemiga Adejuma, before proceeding to the local government headquarters in Awo, where he will meet all traditional rulers at the Palace of Alawu of Awo. The entourage will later address party members, market men and women, artisans, members of ethnic groups, and the general public at the open field of Alawu Grammar School, Awo. On arriving at Ejigbo local government, the campaign team will pay traditional homage on the Ejigbo of Ejigbo and other traditional rulers from the local government. The train will then move to Ojaoba Central Mosque area, Ejigbo, where the governor and his team will be received by party faithfuls, artisans, members of the public from all the wards in the local government. In conclusion, all the people in the two local governments are enjoined to come at Elmhurst to receive the people's governor, Mr. Adegboyega Oyetola. The Executive Secretary of the State Suburb, Mr. Adeoye Bakari, who is currently attending a nationwide stakeholders meeting in Kano, says the high-powered delegation currently brainstorming on the menace of out-of-school children will come out with a far-reaching conclusion on the way forward. Mr. Bakari further observed that the theme of the meeting, which centered on rethinking the approach of addressing the challenges of out-of-school phenomenon in Nigeria, is apt and timely by all yardstick. He commended the organizers of the stakeholders meeting, particularly Dr. Ahmed Boboye-led UBEC, for its concern and foresight. The second phase of OIS Day 2022 holds this morning in Iwo, headquarters of Iwo local government. This is contained in a release issued by Pace Communications, organizers of the event, in conjunction with the State Health Insurance Agency. Venue of the event is Reality Radio Vision Services Iwo. Highlights of the program are presentation of registration cards to new and release, goodwill messages from beneficiaries of OIS, investiture of the Oluwa of Iwo, Oba Abdulrashid Adewale Akambi Telu the First, and a lecture on concept of social health insurance scheme in the state. And that was the state news. Good morning. káàárọ̀ ìròyìn ìpínlẹ̀ ọ̀ṣun gómìnà adégbòyègò oyètọ́lá ní òun kò ní yẹsẹ̀ olórí ìgbésẹ̀ àti mú kí ìdàgbàsókè ó wà kí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ yóò sì lè kẹsẹ̀ járe. Kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìtanijí arábìnrin Fúnkẹ́ Gbẹ́mọdé ló sọ eléyìí níbi ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì lórí ọ̀nà láti kóròyìn ìdìbò jọ èyí tí iléeṣẹ́ rẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó rọ àwọn oníròyìn láti ṣàmúlò ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún nípa kíkó ìròyìn ìdìbò ọjọ́ 16 oṣù kejì ọdún yìí jọ. Nínú ìdánilẹ́kọ̀ọ́ náà ni ọ̀gá àjọ elétò ìdìbò
ìpínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Abdulgani Raje ti sọ pé àjọ rẹ̀ ti ṣe ohun tó yẹ kó ṣe tí yóò mú kí ìjágere bá ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó ń bọ̀ lọ́nà. Ọ̀jọ̀gbọ́n Raje ní ti alábòójútó ẹ̀ka ìdìbò àti ìtọpinpin nínú àjọ náà Alhaji Shehu Muhammed ṣojú fún sọ di mímọ̀ pé àjọ elétò ìdìbò ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn agùnbánirọ̀ àtàwọn òṣìṣẹ́ àjọ náà lọ́nà tí ìdìbò ọ̀hún yóò gbà lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ọ̀jọ̀gbọ́n Raje rọ àwọn èèyàn láti kàn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08051149999 tí wọ́n bá ní ohun tí wọ́n fẹ́ béèrè. Ní ìtẹ̀síwájú ìgbésẹ̀ àti tún gómìnà Adégbóyèga Oyètọ́láyàn ikọ̀ ìpolongo rẹ̀ yóò ṣàbẹ̀wò sí Ẹgbẹ́dọ̀rẹ́ àti Ìjìgbò lónìí. Àbẹ̀wò náà yóò fún gómìnà Oyètọ́lá láǹfààní láti sọkún ìjọ̀kan iṣẹ́ àkànṣe tó ti ṣe láwọn ìjọba ìbílẹ̀ méjèèjì náà láti ìgbà tó ti gorí ìṣàkóso. Nínú àtẹ̀jáde kan tí olùdarí ètò ìròyìn fún ikọ̀ ìpolongo àtúnyàn gómìnà Oyètọ́lá Olúọmọ Sunday Akéré fi síta fi hàn pé gómìnà yóò lọ sí Ìrágbérí láti lọ ṣí iṣẹ́ àkànṣe ibùdó ìlera alábọ́dé tí alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ọ̀gbẹ́ni Olúwagbémiga Ayọ̀bámi kọ́ ṣáájú kó tó lọ sí ibùjókòó ìjọba ìbílẹ̀ náà tó wà ní Awó níbi tí yóò ti gba ìre láàfin Aláwo tí yóò sì pàdé àwọn orí adé ẹkùn náà níbẹ̀. Lẹ́yìn èyí ni yóò bá àwọn ọmọ ẹgbẹ́ àwọn ìyálọ́jà àti bàbálọ́jà àwọn oníṣòwò àtàwọn èèyàn àwùjọ lápapọ̀ sọ̀rọ̀ ní pápá ìṣeré Aláwo Grammar School Àwó tí ikọ̀ ìpolongo náà yóò sì tún mórílé Èjìgbò níbi tí wọn yóò ti lọ sí ààfin Ògìyàn ti Èjìgbò tí wọn yóò sì bá àwọn orí adé tó wà ní ìjọba ìbílẹ̀ náà sọ̀rọ̀ pẹ̀lú. Lẹ́yìn èyí ni wọn yóò lọ sí ọjà ọba nílùú Èjìgbò níbi tí gómìnà àti ikọ̀ ìpolongo rẹ̀ yóò ti gbàlejò àwọn ọmọ ẹgbẹ́ àwọn oníṣòwò àti àwọn ará ìlú lápapọ̀ ní àti gbogbo wọ́ọ̀dù tó wà níjọba ìbílẹ̀ náà. Níparí gbogbo àwọn èèyàn ìjọba ìbílẹ̀ ọ̀hún ni àtẹ̀jáde náà rọ̀ láti tú jáde wá gbàlejò gómìnà Adégbóyèga Oyètọ́lá. Olùdarí àjọ subeb nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Adéyẹ Bákàrè tó wà níbi ìpàdé àwọn tọ́rọ̀ kàn lọ́wọ́lọ́wọ́ ní Kánò báyìí ti sọ pé ikọ̀ níbi ìpàdé náà ló forí korí láti wá ojútùú sí bí àwọn ògòwò rẹ̀ kò ti ṣe lọ sílé ẹ̀kọ́ àti ọ̀nà àbáyọ sí èyí. Ọ̀gbẹ́ni Bákàrè tún wòye pé àkòrí ìpàdé náà ló wáyé lásìkò tó yẹ lọ́nà àti lè wọ́jútùú sí ìpèníjà tó wà nílẹ̀ ọ̀hún nípa ọ̀rọ̀ àwọn ògòwò rẹ̀ tí wọn kò lọ sílé ẹ̀kọ́. Ó wá gbéṣùbà fáwọn tó ṣe àgbékalẹ̀ ìpàdé ọ̀hún ní pàtàkì ìgbìmọ̀ UBEC lábẹ́ ìdarí ọ̀mọ̀wé Ahmed Bọ́bọ́yè fún àfojúsùn tó ṣe sàn tí wọ́n ní. Abala kejì àyájọ́ OYIS fún tọdún yìí yóò wáyé láàárọ̀ nílùú Ìwó. Ìjẹ nínú àtẹ̀jáde tí Peace Communication tó ṣe kò kárí ètò náà fi síta pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ OYIS. Lára ohun tí yóò wáyé níbi ètò náà ní fífún àwọn tó ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀ ní káàdì wọn, ọ̀rọ̀ lọ́kùnjọ̀kan láti ẹnu àwọn tó ti jàǹfààní ètò ọ̀hún tẹ́lẹ̀ tó fi mọ́ fífi Olúwo tìlú Ìwó Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúkẹ́ni jẹ aṣojú OYIS títí kan ìdánilẹ́kọ̀ọ́ lórí ìlera dójútòfò nípínlẹ̀ Ọ̀ṣun. Reality Radio Vision Service Ìwó lẹ́tọ̀ yóò ti wáyé. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yà ṣe. ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́ ẹ̀kọ́ dára púpọ̀
ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ̀ ẹ̀kọ́ ló ń gbé ní dẹni gíga ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa tẹ́bà lówó kẹjọ kẹtọ́ wa ẹ̀kọ́ ló ń gbé ní dẹni gíga ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa tẹ́bà lówó kẹjọ kẹtọ́ wa ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa tẹ́bà lówó kẹjọ kẹtọ́ wa. Iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe tí wọ́n bá jalè wọ́n wá tún fọ́lé ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa lẹ́bàá lówó kẹjọ kẹtọ́ wa. Iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe tí wọ́n bá jalè wọ́n wá tún fọ́lé ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa lẹ́bàá lówó kẹjọ kẹtọ́ wa. ẹ̀dàkúnyé ẹ̀yìn òbí wa lẹ́bàá lówó kẹjọ kẹtọ́ wa. àjànàkú tí mi gbó kìjikìji 104.5. Àwàwà.
akínyín ẹ̀kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí atẹ́gùn ètò yìí tó ń fẹ́ dé akínyín káàbọ̀ láàárọ̀ ní sórí ètò yìí ètò wa káyé gbọ́ lórí ìkànnì 104.5 FM ilé àwíyé tó kalẹ̀ sílùú Òṣogbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ètò yìí òun ló pín sí abala àkọ́kọ́ láti máa mú wá fún yín àwọn tí a ti tùjọ lábala abala kejì lẹ́yìn ara ilé òsì láǹfààní láti pè wá wọlé kí wọ́n á ní ohun tí ẹ ó bá wa dá sí òun náà ló ní ṣe lórí bí ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ṣe ti ń dúnkùkù lajà pé $100 náírà làwọn bẹ̀rẹ̀ sí ní ta jálá epo pẹtiró tí owó jálá dísù gan yóò sì tún gbowó lórí èyí ni wọ́n ní kò ṣẹ̀yìn bí wọn kò ṣe rí epo gbà àti bó ṣe jẹ́ pé ó tún gbowó lórí iye tí a bá sì ra ọjà òun náà ni a ó tà á ojú wo lẹ́yìn fi wò kí ni àmọ̀ràn yín fún ìjọba láti lè tètè wá wọ́rọ̀ kan fi ṣàdá lórí èyí káwọn aráàlú má bàa tún kojú pọ̀npọ̀n náyàn míì látàrí ọ̀kan òjọ̀kan àìrí epo àti wípé tó bá tiẹ̀ tún wá gbówó lórí ọ̀nà wo ni àwọn tó ń lo epo pẹtiró tó ń lo dísù ọ̀nà wo ni wọ́n fẹ́ gbé ọrọ̀ ajé wọn gbà èyí ni àmọ́ bá wa dá sí nígbà tí a bá bọ́ sí abala kejì ètò yìí méjì ni wá lórí ètò yìí nítorí ẹyẹ kì í fi apá kan fò Ọláwùmí Ọláníyì lórúkọ ti tèmi ẹnì kejì mi. Ọládàpọ̀ Oyètúnjí ló kí n pé àkó ojúmọ́ ma ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ rí ni ẹ káàbọ̀. àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè yìí pè fún ṣíṣe àfikún ìforúkọsílẹ̀ káàdì àwọn olùdìbò. ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yẹ̀gà mọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún nídìí. alámòjútó àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun àwọn oníròyìn láti máa làwọn aráàlú lọ́yẹ̀ lẹ́nu àkókò péréte tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kù. àwọn ọmọ iléeṣẹ́ ológun dóòlà ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Chibok àti ọmọ rẹ̀ nílùú Borno. bákan náà làjọ tó ń gbógun ti àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí kéde pé ó ti di èèyàn 36 báyìí tó ti kó àrùn kan èyí tí wọ́n náà ń kó látara ọ̀bọ tá a mọ̀ sí monkeypox. 3,764,000 káàdì ìdìbò alálòpẹ́ ti wà nílẹ̀ fún gbígbà nípínlẹ̀ Ọ̀ṣun àjọ elétò ìdìbò ìpínlẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀. ìjọba àpapọ̀ ti kéde pé wàhálà tí ẹgbẹ́ asùn bá ìjọba fà kì í ṣe nǹkan kékeré o ó nílò àkókò láti lè fi gbọ́n yẹ̀bẹ̀yẹ̀bẹ̀. àwọn ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí láwọn ti ṣetán o láti ṣàfikún owó jálá epo pẹtiró sí $100 náírà. ìgbìmọ̀ tí Abdulsalami ń darí ti tọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà látàrí ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Èkìtì ní sátidé ọ̀sẹ̀ yìí. a ṣètùtù lórí ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé nílé ìjọsìn ìlú Ọ̀wọ̀ ta ló wí bẹ́ẹ̀ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe ló sọ bẹ́ẹ̀. lónìí ní ẹgbẹ́ òṣèlú PDP yóò ṣàyẹ̀wò fínífíní fẹ́ni tí wọn yóò yàn láti jẹ igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà. ọ̀pọ̀ ọkọ̀ ètò ìpolongo ìbò gómìnà Adégbóyèga Oyètọ́lá yóò sùn kan ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ àti Èjìgbò lónìí. aṣojú ilẹ̀ Amẹ́ríkà ṣèpàdé pẹ̀lú àwọn aṣojú ilẹ̀ Israel àti Lebanon lórí ìjà ààlà-ilẹ̀. àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n jí kó nínú ìkọlù tó wáyé lójú ọ̀nà ojúrin ìlú Àbújá sí Kaduna ké sí ìjọba àpapọ̀ láti dóòlà àwọn èèyàn wọn tó wà lákàtà àwọn ajínigbé. èyí àtàwọn nǹkan míì náà ni a ti tùjọ wá fún yín nígbà tá a bá padà dé a ó wá máa ṣe làwàwẹ́.
aráalé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ ni màìdíá èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center wọ́n pé tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu àga ìjòkó blood pressure machine solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS jẹ́ lóǹtẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fálà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. ẹ káàbọ̀ padà sórí ìkànnì 104.5 FM ilé àwíyé lókè balẹ̀ nílùú Òṣogbo. ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti rọ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè INEC láti ṣàfikún gbèdéke àkókò ọgbọ̀njọ́ oṣù yìí tó là kalẹ̀ pé ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tó ti tó ìbòdì yóò wá sópin kó sì fi oṣù méjì míì kún àkókò náà lọ́nà àti fààyè gba àwọn ọmọ ilẹ̀ yìí láti lè forúkọsílẹ̀ fún káàdì ìdìbò kí wọ́n bá lè láǹfààní láti kópa tiwọn nínú ìdìbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. bákan náà nílé tún pọn ní dandan fún ìgbìmọ̀ ilé tó wà fọ́rọ̀ ìdìbò pé kó jíròrò pẹ̀lú àjọ INEC kí wọ́n sì ṣàtúnṣe sí bókun yóò ṣe bá àìsí ẹ̀rọ tó ń ṣe ìforúkọsílẹ̀ káàdì àwọn olùdìbò àti báwọn òṣìṣẹ́ náà kò ṣètò. bákan náà nílé ni káàjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí dájú pé wọ́n ṣe àfikún ẹ̀rọ tó ń ṣèforúkọsílẹ̀ káàdì àwọn olùdìbò bí 30 míì sáwọn ìjọba ìbílẹ̀ tó wà yíká orílẹ̀‐èdè yìí kí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n sì gba àwọn òṣìṣẹ́ ìdábọ̀ sí láwọn ibùdó ìforúkọsílẹ̀ pẹ̀lú pípèsè àwọn ẹ̀kọ́ aláàbò tí yóò lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. ẹjẹ́ mi náà gbọ́dọ̀ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí lọ. àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun ti ní 384,000 ẹgbẹ̀rún káàdì ìdìbò alálòpẹ́ ló wà nílẹ̀ fáwọn olùdìbò láti gbà. ọ̀jọ̀gbọ́n Abdulganiyu Raji tó jẹ́ ọ̀gá àjọ elétò ìdìbò nípínlẹ̀ yìí sọ̀rọ̀ ọ̀hún níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ tí iléeṣẹ́ ètò ìròyìn ìpínlẹ̀ yìí gbé kalẹ̀ fáwọn oníròyìn àti alukoro. ọ̀jọ̀gbọ́n Raji ẹni tí adarí ẹ̀ka tó ń tọpinpin akitiyan ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú Alhaji Shehu Muhammed sojú fún ṣàlàyé pé káàdì ìdìbò alálòpẹ́ ọ̀hún làwọn tẹ̀ lẹ́yìn ìforúkọsílẹ̀ àwọn olùdìbò tó wá sópin lóṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí. ó ní káàdì ọ̀hún ló jẹ́ tàwọn tó ṣẹ̀ṣẹ̀ forúkọsílẹ̀ àtàwọn tó ti forúkọsílẹ̀ tẹ́lẹ̀ tó sì rọ̀ wọ́n láti lọ sí ọ́fíìsì àjọ elétò ìdìbò tó bá wà níjọba ìbílẹ̀ kó wá wọn láti lọ gba káàdì wọn. ọ̀jọ̀gbọ́n Rájí fi kún un pé àwọn ti gbáradì lẹ́kùnrẹ́rẹ́ láti ṣètò ìdìbò tó mọ́yán lórí tí ò lẹ́jà bákanú lásìkò ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ yìí lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀. akọ̀wé àgbà fọ́rọ̀ òṣèlú nílẹ̀ Amẹ́ríkà arábìnrin Victoria Nuland yóò ṣàbẹ̀wò sórílẹ̀-èdè Nàìjíríà lónìí àti ọ̀la ọjọ́ Ẹtì lọ́nà àti lè jíròrò lórí ohun tó jọmọ́ ètò ààbò ìdìbò àti okòòwò pẹ̀lú ìjọba àpapọ̀ àtàwọn aṣojú àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lágbàáyé. àrígbọ́ pé àbẹ̀wò arábìnrin Nuland kò mọ lórílẹ̀‐èdè yìí nìkan ṣùgbọ́n tí yóò tún ṣàbẹ̀wò sí àwọn apá ibòmíì nílẹ̀ Áfíríkà. lọ́jọ́ àbámẹ́ta tó kọjá ló bẹ̀rẹ̀ àbẹ̀wò náà tí yóò sì tún kàn sí àwọn ìlú míì nínú èyí tá a ti rí Zimbabwe. lákòókò àbẹ̀wò náà ni yóò mẹ́nuba ọ̀kan òjọ̀kan iṣẹ́ tìlẹ̀ Amẹ́ríkà ń ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà ní Áfíríkà àtàwọn lájọ̀lájọ̀ lọ́nà àti rí wípé ìlera tó péye wà tó ń jẹ́ sì wà lọ́pọ̀ yanturu fáwọn èèyàn orílẹ̀-èdè yìí. ṣáájú ní àjọ tó mójútó ọ̀rọ̀ ìpèsè oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé ti jẹ́ kó yé ni pé ó ṣeé ṣe o kí ọ̀wọ́n gógó oúnjẹ kó wáyé lórílẹ̀-èdè yìí látàrí ọ̀kan òjọ̀kan lásìgbò èyí tó ń bá àwọn orílẹ̀-èdè kan fẹ́ra nínú èyí tá a ti rí ìjà àjàkú akátá èyí tó ń ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine. nítẹ̀síwájú ọ̀pọ̀ ètò ìpolongo ìbò gómìnà Adégbóyèga Oyètọ́lá
lónìí lọ́pọ̀ yóò sùn kan ìjọba ìbílẹ̀ ẹgbẹ́dọ̀rẹ́ àti èjìgbò tí gbogbo rẹ̀ wà ní ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ ẹdẹ. Àbẹ̀wò ọ̀pọ̀ ètò ìpolongo ìbò ọ̀hún ni yóò fún gómìnà láǹfààní láti ṣí àwọn iṣẹ́ àkànṣe lóníranran eléyìí tí wọ́n ti ṣe sí ìjọba ìbílẹ̀ méjèèjì ọ̀hún. Àtẹ̀jáde kan tí ikọ̀ olùpolongo ìbò gómìnà Adégbóyèga Oyètọ́lá fi síta sọ pé ní kété tí gómìnà bá ti dé gólẹ̀ sí ìjọba ìbílẹ̀ ẹgbẹ́dọ̀rẹ́ ni yóò kàn sí ìlú ìragbérí láti ṣí ilé ìwòsàn alábọ́dé eléyìí tí alága ìjọba ìbílẹ̀ ẹgbẹ́dọ̀rẹ́ ọ̀gbẹ́ni Olúwàgbémiga Adéjùmọ̀ kọ́ kó tó kàn sí olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ ọ̀hún tó wà nílùú Awó níbi tí ó ti bá àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ sọ̀rọ̀ láàfin aláwo tìlú Awó. Ọ̀pọ̀ ètò ìpolongo ìbò ọ̀hún ni yóò tún báwọn babalọ́jà àti ìyálájé tó fi mọ́ àwọn oníṣẹ́ ọwọ́ àti oníkọ̀jikọ̀ sọ̀rọ̀ ní gbàgede girama ìlú Awó nílùú Èjìgbò. Nígbàtí ọ̀pọ̀ bá súnkan ìlú Èjìgbò ni wọ́n ti kàn sí Ògìyàn tìlú Èjìgbò níbi tí yóò ti bá àwọn orí adé sọ̀rọ̀. Ọ̀pọ̀ ètò ìpolongo ìbò ọ̀hún ni yóò wá lọ sí ọjà ọba tó wà ní gbàgede mọ́sálásí nílùú Èjìgbò níbi tí gómìnà yóò ti máa bá ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ìyálájé babalọ́jà tó fi mọ́ gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ sọ̀rọ̀ lórí ètò ìpolongo ìbò tó ń bọ̀. Ní lákòótán ni gómìnà yóò wá bá rọ gbogbo àwọn èèyàn láti tú kẹ̀tíkẹ̀tí jáde wá pàdé gómìnà níbi ètò ìpolongo ìbò tí ó wáyé níjọba ìbílẹ̀ méjèèjì tá à ń wí ọ̀hún. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Usman Alkali Baba ti mú dá àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì lójú pé èrèdí àwọn ọlọ́pàá tí iléeṣẹ́ ọlọ́pàá kó wá sípínlẹ̀ náà ni láti pèsè ètò ààbò tó péye, kì í ṣe láti dá jìnnìjìnnì bo àwọn olùdìbò lọ́jọ́ ètò ìdìbò gómìnà tó ń bọ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ìpàdé kan tí àjọ elétò ìdìbò ṣe agbátẹrù rẹ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ ètò ìdìbò kọ̀gbọ̀gbọ̀n nípínlẹ̀ Èkìtì, ọ̀gbẹ́ni Bàbá ni àwọn ò ní fààyè gba ẹnikẹ́ni tó bá fẹ́ pọnmi òkè rútodò lásìkò ètò ìdìbò náà nípa ìwà àṣemọ́ṣe tó lè mú nǹkan míì wá tó sì lè já sí àbájáde èsì ìdìbò gómìnà ọ̀hún kó mọ̀ bá ṣàpá kànjọ̀ mọ́. Ẹ̀wẹ̀ alága àjọ INEC ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ti sọ ṣáájú pé ọmọ ìgbìmọ̀ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí 4 àtàwọn ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ìpínlẹ̀ 8 nílé iṣẹ́ náà yóò kó lọ láti lọ pèsè ètò ààbò tó péye lásìkò ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Èkìtì ní sátidé ọ̀sẹ̀ yìí. Ó wá pàrọwà sáwọn tí yóò kópa inú ètò ìdìbò náà láti yàgò fún rògbòdìyàn kí wọ́n má sì ṣe dàbàrú ìbò táwọn èèyàn bá dì lọ́jọ́ yìí. Bákan náà ni adarí orílẹ̀-èdè yìí nígbà kan rí tó jẹ́ adarí ìgbìmọ̀ èyí tí ó wà fún ọ̀rọ̀ àlàáfíà orílẹ̀ Nàìjíríà ajagunfẹ̀yìntì Abubakar Salami ti rọ àwọn olóṣèlú pàápàá jùlọ àwọn àgbààgbà nínú ètò òṣèlú orílẹ̀-èdè yìí láti túbọ̀ pa kìtìmọ́lẹ̀ kí wọ́n rí i pé akitiyan wọn yọ nídìí àti pín èrèjẹ ìjọba tiwantiwa kárí ilé kárí oko kí àlàáfíà bá lè túbọ̀ máa jọba. Ọ̀gágun Abubakar tó kọminú lórí ipò tí ètò ààbò orílẹ̀-èdè yìí wà rọ àwọn èèyàn láti túbọ̀ gba àlàáfíà láàyè nígbà tó ń tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àwọn lájọ̀lájọ̀ tọrọ ètò ààbò kan nípínlẹ̀ Èkìtì àtàwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú tó fi mọ́ àjọ elétò ìdìbò lọ́nà pé wọ́n gba àlàáfíà láàyè lásìkò ètò ìdìbò tó ń bọ̀. Ajagunfẹ̀yìntì Abdulsalami wà ẹni tí aṣojú bíṣọ̀bù ìjọ kátólíìkì lẹ́kùn Sokoto Martin Kuka aṣojú fún rọ àwọn olùdíje gbogbo nínú ètò òṣèlú láti rí wípé wọ́n yàgò fún ìwà láabi àti ìwà ogbómi òtẹ̀mí èyí tó lè dàbàrú ètò ìdìbò tó ń bọ̀ nípìnlẹ̀ Èkìtì. Wọ́n rọ̀ wọ́n láti gba àlàáfíà láàyè nítorí pé tètò ìdìbò bá parí tán púpọ̀ wọn ni wọn yóò tún jọ máa gbé papọ̀. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yẹ̀ga mọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Rauf Ọláníyàn nídìí. Ìgbésẹ̀ yìí kò sẹ̀yìn ìwé ẹ̀sùn ẹlẹ́ga 5
tí wọ́n fi fẹ̀sùn kan igbákejì gómìnà eléyìí tí wọ́n fi sọwọ́ sílé asòfin ọ̀hún tí abẹnugan ilé ọ̀nàrẹ́bù adébọ̀ ògùndóyin darí rẹ̀. Lára àwọn ẹ̀sùn náà láti rí àṣìlò ipò, ìnákúnà, pípa ọ́fíìsì tì àtàwọn ẹ̀sùn míì lóníranran. Ìwé ẹ̀sùn náà ni wọ́n kọ sí abẹnugan eléyìí táwọn aṣòfin 24 fọwọ́ sí. Ìgbésẹ̀ yíyẹ̀gá mọ́ igbákejì gómìnà onídìí ló ṣeéṣe kó rọ̀ mọ́ bó ṣe ta kọ́sọ́ láti inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC láì nídìí. ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lẹ́yìn ti ṣetán láti gbé ìgbésẹ̀ àpàṣẹwàá tààrẹ Muhammadu Buhari gbé lórí ohun ìdìbò orílẹ̀-èdè yìí tọdún 2022 tí wọ́n ṣàtúnṣe sí abala 24 ẹsẹ̀ kẹjọ ti sẹ́gbẹ́ kan èyí táwọn aṣòfin pè fún fífààyè gba àwọn aṣojú tó ṣe kókó níbi ìdìbò abẹ́lé àti ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú láti lè jẹ́ kí èròǹgbà wọn yìí jọ. Abẹnugan ilé ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà ti rọ àwọn aṣòfin tó fẹ́ gbé ìgbésẹ̀ rírú àṣẹ ààrẹ sẹ́gbẹ́ kan yìí láti sọ ìgbésẹ̀ wọn di mímọ̀ bẹ̀rẹ̀ láti ibi ìjókòó ilé tí yóò wáyé lónìí yìí. Ìgbákejì olórí ọmọ ilé tó kéré jùlọ Tóbi Okechukwu àti Ben Ikpapa tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ níbi ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú wọn èyí tó mú kí wọ́n fẹ̀hónú hàn níbi ìjíròrò tó wáyé. Ọ̀nàrẹ́bù Okechukwu lóhùn kò faramọ́ ìgbésẹ̀ ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà tó sì bẹnu àtẹ́ bíbí ẹgbẹ́ òṣèlú kò ṣe fààyè gba àwọn aṣojú kan láti dìbò fún olùdíje wọn nínú ìdìbò kò mẹ́sì ó yọ tẹgbẹ́ wọn gbé kalẹ̀. Ó fi kún pé bàbẹ̀nugan ilé ṣe ń ṣe dáadáa tó síbẹ̀ òfin tó bá dẹ aráàlú lọ́rùn làwọn ọmọ orílẹ̀-èdè yìí yóò máa fi dá láre. Ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì lórílẹ̀-èdè yìí ẹ̀ka ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí IPMAN sọ lánàá pé ó ṣeéṣe káwọn pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ àwọn láti ṣàfikún owó jálá epo pẹtiró àti dísù tájọ ìjọba àpapọ̀ tọ́rọ̀ kàn bá kùnà láti wójútùú sí bí wọn kò ṣe gbépo fáwọn lẹ́kùn náà. Alága ẹgbẹ́ ọ̀hún lẹ́kùn yìí Alhaji Délé Tajudeen ẹni tó sọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta tí í ṣe olú-ìlú ìpínlẹ̀ Ògùn sọ pé láti bí oṣù 6 sẹ́yìn làwọn ò ti rí epo gbà láti bùdó ìkó epo sí tó jẹ́ tìjọba eléyìí tó mú káwọn rọ̀gbọ̀kúlé ríra epo látọ̀dọ̀ àwọn aládàáni tí wọ́n ń gba owó gegege lọ́wọ́ àwọn. Alhaji Tajudeen ṣàlàyé pé ibùdó ìṣepo lọ́jọ́sí tó jẹ́ tìjọba àpapọ̀ tó wà ní mọ́sìmí nílùú Ṣàgámù nípínlẹ̀ Ògùn àti èyí tó wà nílùú Ìbàdàn, Èkó, Ọ̀rẹ́ tó fi mọ́ eléyìí tó wà nílùú Ìlọrin tí ṣolúùlú ìpínlẹ̀ Kwara ni wọ́n kọ̀ láti tajà fáwọn ọmọ ẹgbẹ́ àwọn eléyìí tó mú káwọn máa ra ọjà látọ̀dọ̀ àwọn aládàáni látòṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí lówó gègé. Ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè yìí ti ní àwọn tí ń fojú sọ́nà láti gbọ́ èsì ìjọba àpapọ̀ lórí àwọn ohun tí wọ́n ń béèrè fún látọ̀dọ̀ ìjọba. A ó rántí pé ìgbìmọ̀ tíjọba àpapọ̀ gbé kalẹ̀ tí ọ̀gbẹ́ni Nimin Briggs jẹ́ alága rẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ ASUU láti lè jíròrò pẹ̀lú wọn lórí àdéhùn tó wà láàrin ẹgbẹ́ náà àtijọba àpapọ̀ èyí tí wọ́n fẹnu kò sí lọ́dún 2009 àti ìpàdé míì tí wọ́n ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin èyí tó wà nínú ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì orílẹ̀-èdè yìí tí wọ́n ń wòṣẹ́ nìran. Olórí ẹgbẹ́ náà Emmanuel Osodeke sọ fáwọn oníròyìn pé ìpàdé náà ṣẹnu rẹ̀ ṣùgbọ́n àwọn ń dúró de èsì ìjọba lórí àwọn kókó ọ̀rọ̀ tí wọ́n bá ìgbìmọ̀ náà sọ. Bákan náà lẹ́gbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà lórílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì olóṣù kan. Àtẹ̀jáde tó lórí ẹgbẹ́ náà ọ̀mọ̀wé Smart Olúgbẹ́kọ̀ àti akọ̀wé àgbà ọ̀mọ̀wé Hamad Lawan fi síta fáwọn oníròyìn lọ́rọ̀ yìí ti jẹyọ. Wọ́n rọ àwọn ọmọ ẹgbẹ́ láti tẹ̀lé àṣẹ náà pẹ̀lú àlàyé pé ìgbésẹ̀ náà wáyé láti fi béèrè fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba. Mínísítà fétò ẹ̀kọ́ ọ̀gbẹ́ni Àdàmú ti wá ṣèlérí láti bójú wo ohun táwọn ẹgbẹ́ náà ń béèrè fún tó sì ṣèlérí láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí yóò yanjú ọ̀rọ̀ náà. Nígbà tó ń fèsì séyìí ìjọba àpapọ̀ jẹ́ kó di mímọ̀ pé
ohun tí àwọn ẹgbẹ́ asùn béèrè fún nílò àkókò láti lè jíròrò lé lórí kí wọ́n sì gbọ́nwò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di wípé wọn yóò fèsì sí i bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá rọ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì láti jọ̀ọ́ fi yèdénú kí wọ́n rí wípé wọ́n padà sẹ́nu iṣẹ́ lọ́nà tí ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí kò fi ní di àkúrẹ̀tẹ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé. àwọn ọmọ iléeṣẹ́ ológun ilẹ̀ yìí níròyìn ni wọ́n ti dóòlà Mary Ngoche tí wọ́n ló jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama Chibok tí wọ́n jí gbé nípínlẹ̀ Borno lọ́dún 2014. iléeṣẹ́ ọmọ ogun sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lójú èpo ayélujára Twitter wọn lánàá. wọ́n ní àwọn rí ọmọbìnrin ọ̀hún àti ọmọ rẹ̀ lágbègbè Ngoche nígbà táwọn ọmọ ogun ọ̀wọ́ 26 ń pàráàrò nípínlẹ̀ Borno láti fa ẹ̀kúya mọ́ àwọn ẹni bíi tí pọnmọ́ reléèwé ọ̀hún lórí. Mary Ngoche ni wọ́n ní ó jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ táwọn agbọ́tikúyọ Boko Haram jí kó ní papamọ́ra níléèwé girama ìlú Chibok lọ́dún 2014 níbi tí wọ́n ti rí díẹ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbà. akọ̀wé àgbà àjọ elétò ẹ̀kọ́ káríayé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adéoyè Bákàrè ti wòye pé níbi ìpàdé pàtàkì kan tó wáyé nípínlẹ̀ Kánò ìjíròrò wọn níbi ìpàdé tí yóò wojútùú sí ọ̀kanòjọ̀kan ìṣòro èyí tó ń kojú ẹ̀ka ètò ẹ̀kọ́ àwọn ìwé lórílẹ̀‐èdè Nàìjíríà. ọ̀gbẹ́ni Bákàrè tó náà jẹ́ ọ̀kan lára àwọn olùkópa níbi ìpàdé ọ̀hún tí àkórí rẹ̀ dá lórí wíwójútùú sí ìṣòro tó ń kojú àwọn tí kò lọ sílé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí mẹ́nuba ìgbìyànjú ìjọba àpapọ̀ láti dájú pé ọmọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí lẹ́tọ̀ọ́ sétò ẹ̀kọ́ tó yè kooro. níbi ìpàdé náà táwọn alága àjọ subeb àtàwọn ìgbìmọ̀ ubec wà ní mínísítà fétò ẹ̀kọ́ Malam Adamu Adamu ti fìdùnnú rẹ̀ hàn sí àfojúsùn ìpàdé náà pẹ̀lú àlàyé pé yóò mú àyípadà rere bá ẹ̀ka ètò ẹ̀kọ́ àwọn ìwé lórílẹ̀‐èdè yìí. a ṣètùtù ni àlàáṣètùtù ni lórí ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé nílé ìjọsìn ìlú Ọ̀wọ̀. ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe ló sọ bẹ́ẹ̀. ẹgbẹ́ àwọn tó ń bọ Ògún níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo ti láwọn yóò ṣètùtù láti fẹ̀kúya máwọn ẹni ibi tó kọlu ilé ìjọsìn St Francis Catholic Church níbi téèyàn bíi 40 ti jọ́lọ́run nípè lábàdì. gẹ́gẹ́ bẹ́gbẹ́ náà ṣe wí kò ní sí lílọ bíbọ̀ nílùú ọ̀hún lákòókò ètò náà eléyìí táwọn gbé kalẹ̀ láti gégùn fáwọn ẹni bí ọ̀hún tí wọ́n ṣekú pa àwọn èèyàn wọn. àrígbámú ìròyìn ní pàtàkì ètùtù ọ̀hún ni láti lo agbára Ògún láti fìyà jẹ àwọn agbésùmọ̀mí tó pa àwọn aláìṣẹ̀ nílé ìjọsìn St Francis Catholic Church lọ́sẹ̀ tó kọjá. ètò ọ̀hún ni wọ́n ní yóò wáyé láàrin aago kan ọ̀sán sí aago 3 ọ̀sán eléyìí tó jẹ́ wákàtí 2 gbáko. àmọ́ àtẹ̀jáde kan tó lùrànlọ́wọ́ pàtàkì fún ọlọ́wọ́ tìlú Ọ̀wọ̀ ọ̀gbẹ́ni Sam Adéwálé fi síta ni kò sí ìfòfinde ẹnìkankan nílùú ọ̀hún lórí ìgbésẹ̀ àwọn ológun náà nítorí ètò ọrọ̀ ajé kó má bàa pàkàṣọ. àjọ elétò ìlera lágbàáyé ti sọ mímọ̀ pé ìpàdé pàjáwìrì kan yóò wáyé lọ́sẹ̀ tó ń bọ̀ níbi tí wọn yóò ti jíròrò bóyá àrùn ìgbóná tí ó bẹ́ sílẹ̀ yùn tí wọ́n kó látara ọ̀bọ̀tà mọ̀ sí monkeypox jẹ́ àlùbámì lẹ́ka ètò ìlera lágbàáyé. àjọ elétò ìlera lágbàáyé náà ti ń ṣiṣẹ́ láti lè rí orúkọ àrùn náà padà. àwọn orílẹ̀-èdè tó wà lẹ́kùnwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà àti àárín gbùngbùn Áfíríkà làrùn náà ti ṣẹyọ kó tó di wípé wọ́n wá ń gbúròó rẹ̀ káàkiri àgbáyé tó sì ti mú kí nǹkan bí 1,000 kan èèyàn láti bí oṣù 2 sẹ́yìn kó fara káásá àrùn yìí. olùdarí àgbà àjọ WHO Tresor Jesus sọ fáwọn oníròyìn pé àrùn monkeypox kò bá má ṣẹyọ bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọlú. ó fi kún pé àjọ náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lágbàáyé láti yí orúkọ àrùn náà kúrò ní monkeypox kí wọ́n sì ṣèwádìí ohun kan pàtó tó ṣokùnfà àrùn náà lẹ́kùnrẹ́rẹ́. lẹ́yìn táwọn onímọ̀ sáyẹ́ǹsì bíi 30 ti ké gbàjarè lọ́sẹ̀ tó kọjá pé ó ṣe pàtàkì láti wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí àrùn monkeypox tó bẹ́ sílẹ̀ náà. ní báyìí àjọ tó mójútó ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde pé èèyàn 36 ló ti fara káásá àrùn monkeypox látìgbà tó ti bẹ́ sílẹ̀ lọ́dún yìí lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí ẹnìkan ṣoṣo ti ti pàṣẹ àrùn náà kú lórílẹ̀‐èdè yìí.
gẹ́gẹ́ bí àjọ náà ṣe fi léde ó ní títí ìròyìn tí wọ́n gbé jáde lọ́jọ́ 12 oṣù tá a wà nínú rẹ̀ yìí ló fi hàn pé ìpínlẹ̀ 15 ó ní wọ́n ti kó àrùn náà nínú èyí tá a ti rí ìpínlẹ̀ Èkó, Adamawa, Delta, Rivers, Cross River, Kano, Bayelsa, Edo, Imo, Plateau, Nasarawa, Niger, Ọ̀yọ́ àti Ondo tóun ní ẹyọ kan ṣoṣo, pẹ̀lú àlàyé pé èèyàn kan tó kú yìí ló jẹ́ ẹni 40 ọdún tí ó sì ní wípé ó kò tètè rí oògùn tó tó òun ló mú kó fi gbẹ́mìí mì. Àjọ náà sọ pé irúfẹ́ àrùn yìí ló bẹ́ sílẹ̀ lọ́dún 2017 tí orílẹ̀-èdè Nàìjíríà sì tètè pinwọ́ rẹ̀ kó tó di pé ìmíì tó farapẹ́ tí wọ́n pè ní monkeypox yìí bẹ́ sílẹ̀ ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àwọn tí wọ́n jí kó lójú irin nínú ìkọlù ojú irin tó wáyé nílùú Àbújá sí Kaduna ti pàrọwà síjọba àpapọ̀ pé ẹ gbà wá, ẹ fi kún ìsapá yín láti dóòlà àwọn èèyàn wọn bíi 50 tó sì wà lákàtà àwọn ajínigbé ọ̀hún láti bíi ọjọ́ 17 sẹ́yìn. Àwọn èèyàn ọ̀hún fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ipò táwọn èèyàn wọn wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, pẹ̀lú àfikún pé àwọn 11 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda nínú àwọn èèyàn ọ̀hún ni wọ́n wà nílé ìwòsàn látàrí bí àwọn èèyàn ọ̀hún ti ṣe wọ́n sì bá sì bo nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ nílùú Kaduna. Alága àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n faragbá nínú ìkọlù táǹwì yìí, dókítà Abdulfatai Jimoh, ní ẹni tí aya rẹ̀ náà wà lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ àwọn 11 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda, dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ àtàwọn lájọ fún akitiyan wọn láti dóòlà àwọn 11 nínú àwọn èèyàn ọ̀hún, pẹ̀lú àfikún pé àwọn 50 èèyàn ni wọ́n sì wà lákàtà àwọn agbọ́tikúyọ̀ ọ̀hún níbi tí ipò ìlera wọn ti burú kọjá àfẹnusọ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò sì mọ ohun tó ń ṣẹlẹ̀ mọ́. Femtech Information Technology kórè dàálẹ̀. Mohe Femtech Information Technology òdúnúwọ̀n wọn kì í ṣe àìmọ̀fólókòwò tó bá jẹ́ ti káta ojúlówó fóònù, laptop kọ̀mpútà lóríṣiríṣi, solar product, rechargeable clipper àti ohun èlò inú ilé tó ń lo iná. Ọ̀dọ̀ Femtech lẹ́ẹ̀tì rí bíi smart television, air condition, rechargeable fan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí fóònù yín bá wá ń ṣe òjòjò tàbí ó ń wúkọ́, ẹ kàn sí Femtech wọn ó sì múnú yín dùn. Bákan náà ẹ̀wẹ̀wẹ̀ ààyè san díẹ̀díẹ̀ wà lórí gbogbo fóònù wa, ìyẹn easy buy. Femtech wà ní Ọ̀ṣun mall, Gbọ̀ngàn road, shop 2, Òṣogbo, Ọ̀ṣun state. A lè gbé ọjà wá bá yín nílé tàbí lọ́fíìsì yín. Ẹ pè wá sórí nọ́mbà yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 080 91 11 92 23 080 91 11 92 23. Femtech Information Technology bàbá ni wọ́n lọ́jọ́kọjọ́. àwọn ọmọ ogun ìgbìmọ̀ amúṣẹ́yà ọ̀wọ́ 16 ti rí arábìnrin Mary Chose tí wọ́n ló jẹ́ ọ̀kan lára àwọn tí àwọn onísùnmọ̀mí jí gbé nílé ẹ̀kọ́ girama Government Girls College tó wà ní Chibok lọ́dún 2014. wọ́n rí arábìnrin Nogche pẹ̀lú ọmọ kékeré tí wọ́n ní wọ́n gbọ́ pé òun ló bí ọmọ náà nígbà tí wọ́n pàráàrò lágbègbè kan nípínlẹ̀ Borno. èyí jẹyọ nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ àwọn ológun fi sórí ìtàkùn ayélujára láàárọ̀ àná. bákan náà làwọn ọmọ ogun ọ̀hún sọ pé àwọn tí ń yí àwọn onísùnmọ̀mí kan ISWAP lágbo dáná lápá àríwá orílẹ̀-èdè yìí, pẹ̀lú àlàyé pé àwọn ti bà gbogbo ibùdó àti ọjà tó jẹ́ tí àwọn olubi ẹ̀dá náà jẹ́, táwọn sì ti kó gbogbo àwọn ohun ìjà wọn kúrò nígbà tí wọ́n ṣe ìkọlù sí bùbá àwọn ológun. Ilé-ẹjọ́ gíga ìlú Kuba lólùlù ilẹ̀ yìí ti pàṣẹ fún ọmọléèwé fásitì kan Emmanuel Asebofo ẹni ọdún 18 pé kó gbálẹ̀
ilé ìwòsàn àpapọ̀ fún ọgọ́ta ọjọ́ látàrí ẹ̀sùn pé ó ń hu ìwà ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n pè ní yahoo. Ìròyìn ní àṣebòfò ti rawọ́ ẹ̀bẹ̀ pé òun jẹ̀bi ẹ̀sùn tí àjọ EFCC fi kan òun tó sì ní kí ilé ẹjọ́ síjú àánú wo òun nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Onídàájọ́ Kezia Ogbonaya pàṣẹ pé kí àṣebòfò lọ gba ilé ìwòsàn ìjọba àpapọ̀ ọ̀hún fún 100 ọjọ́ tó sì kìlọ̀ fún pé kó jáwọ́ kó sì dẹ́kun lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ kó sì gbé ìwà ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù. lórí ìròyìn eré ìdárayá orílẹ̀-èdè nàìjíríà ti kó gòjà sábàlá kejì sí àṣekágbá níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn kò ju ọdún 17 lọ tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù lábẹ́lé tó wáyé ní Cape Coast. Orílẹ̀-èdè Ghana tó gbàlejò ìdíje náà ní Nàìjíríà fàgbàwọ̀n pẹ̀lú ayò 4-2 tí wọn yóò sì máa kojú orílẹ̀-èdè Togo nínú ìdíje wọn kan èyí kan ṣoṣo tó kù nínú ìpín tí wọ́n wà. Àrígbọ́ pé ẹgbẹ́ òṣèlú Golden England torílẹ̀-èdè yìí tí wọ́n ti gba ife ẹ̀yẹ náà nígbà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ́kọ́ ráwọ̀n yìí lábala àkọ́kọ́ ìdíje náà. Nígbà tó di ìṣẹ́jú 22 tí ìdíje ọ̀hún ti wáyé ni Precious Williams dá ayò náà padà tó sì di omi. Lábala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ yìí lọ́wọ́ ti ba ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana torílẹ̀-èdè yìí sì fẹ̀yìn rẹ̀ bẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 4-2 láti lè fi dá wọn lójú pé ẹgbẹ́ iṣu kò níyàn lọ́jọ́ ajé tó ń bọ̀ lábala tó kọ̀gùn sí àṣekágbá ìdíje náà yóò wáyé. tó ibi láwọn ti rẹpẹtẹ lórí ètò wa ẹ jẹ́ ká bọ́ sí abala kejì ètò náà. káàbọ̀ padà sábàlá lójú tèmi gẹ́gẹ́ bá a ṣe sọ ṣáájú ohun tá a fẹ́ gbéyẹ̀wò náà ló ní í ṣe lórí bí ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí ṣe ti ń dúnkùkù lajà pé 50 náírà làwọn bẹ̀rẹ̀ sí ní ta epo látàrí àwọn ìdí kọ̀ọ̀kan èyí tí wọ́n ní ó ń wáyé lórí àtìrí epo gbé láwọn ibùdó ìfọpo ilẹ̀ yìí. ojú wo lẹ́yìn fi wò kí ni àmọ̀ràn yín fún ìjọba láti lè tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá kí ìgbésẹ̀ yìí kó má bàa tún pakun ọ̀wọ́n gógó oúnjẹ èyí tí ó ti ń wáyé lórílẹ̀‐èdè nàìjíríà. orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́wọ́ pèsè ní 08187775777 lẹ́ẹ̀kan sí 08187775777. ẹ bá wa dá sí i. ẹ kú ojúmọ́ o ẹ káàárọ̀ o. ojú wo lẹ́yìn fi wò ó. mi ò pé nígbà tí wọ́n náà ti pẹ́ ṣe bísí lára làpálàpá. ẹ̀yà tẹ́ bá ní káwọn yẹn máa gbin làpálàpá yẹn kọ̀ǹdẹ́n ó lè jẹ́ kí bísí yẹn rìdíìsì. àtọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ká kíní yẹn fún mo gbọ́ngbà kan náà bí ti pẹ́ ṣe bísí lára làpálàpá. bóyá kan kúkú ṣe báyẹn lórí bísí yẹn tí wọ́n ti lọ dáwọ́ orúkọ jésù àmẹ́ríkà fún nàìjíríà yìí ó. ẹ ṣeun 08187775777. lójú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́fì bá wa dá sétò. ẹ kú ojúmọ́ o. hello. ẹ káàárọ̀ o. ẹ máa fún ètò làákàrí ìrìn dàrú o. ẹ ṣeun. kọ́mírin fún ọ̀sẹ̀ pé láti ìlú ẹ̀dẹ́.
ok Mo ojú. ní bẹ́ẹ̀ bí ìjọba àpapọ̀ kan lọ sí ní ìfẹ́ láàrin wọn lẹ́yìn ká mọ bá a ṣe lọ sí. Ó ní òní jẹ́ kí epo máa wọ́n. Tọ́lá ti lè bá wá tó nípa ìdí epo wọ́n lónìí wọ́n lọ́la. Gbogbo ọrọ̀ ajé gbogbo ní tó máa gbẹ́nu ókè. Tí bá ti gbẹ́nu ókè àárọ̀ máa ń ní mẹ̀kúnnù kíjọba àpapọ̀ àtàmì ti ṣe ẹ̀kú ètò. ẹ ṣeun. 08187775777. ẹ káàárọ̀ o. Ẹ̀lú ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. Ẹ̀kú ètò ọlọ́run ní fi tòlé sàṣímọ́. ẹ ṣeun àmín. Ìyọnúṣọ Adéoyè ni láti agbo láti bà nílùú Òṣogbo ládùúgbò wa lókè Adésòkè lẹ́gbẹ̀ẹ́. ẹ ṣeun ojú wo lẹ fi wò ó. Àdúrà náà láàpù fún ẹni iṣẹ́ àwò. ẹ ṣe àwò. Tí ọdún bá ti ń bọ̀ ni làwọn náà máa ń ṣèpàdé. Wọ́n ti wá sọ di pé wọ́n ti sọ́dọ̀ oorun wọn. Òmìnira kú bí jọ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n báyìí. ok Wọ́n tó ti wù pé ọ̀nà wo làwọn gbà táwọn fi fi ọdún ìdòwò àná káàfin ní rògbò nira. ní rí nira. Àmọ́ káwọn náà rántí pé tọ̀ owó déyàn bá ṣe yọ gbẹ̀san. Àwọn aláṣẹ wa wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn ilé epo fọ́pọ̀ nǹkan káwọn náà bá mójútó. Wọ́n àtọmọ alápàtà bá ń dégbé ẹran. Ọlọ́run ṣàánú wa pé tó OSBC ẹ̀nà ga sí lọ́lá ni o. àṣẹ Ẹ̀nà lẹ́kọ̀ọ́ sí lóko. àṣẹ ẹ ṣeun. 08187775777 náà ní ojú òpó tẹ́ fi bá wa dá sétò kí wàá lóun tá à ń gbéyàwó náà ló ní í ṣe lórí bí ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró lórílẹ̀‐èdè yìí pàápàá jùlọ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ nàìjíríà sì ti dúnkùkù lajà pé $100 làwọn yóò bẹ̀rẹ̀ sí ní ta jálá epo kan tó owó epo jálá epo dísù gan yóò sì tún gbẹnu sókè sí ju èyí tó wà tẹ́lẹ̀ lọ. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. Èmi ní Gbẹ̀ngà láti lè dá lọ́jọ́ ìdájọ́ pé ọmọ ẹ̀ta òkú. ojú wo lẹ fi wọ̀rọ̀ tá à ń gbéyàwó. Àdúrà wa sọ́lọ̀ lórílẹ̀‐èdè yìí pé kọ́lọ̀ tí ó dẹrùn o. àmín. Ẹjọ́ àbẹ̀wọ̀n ni ká má fi kún wa o, àdúrà lọ̀rọ̀ wọn gbà o, ká má fi kún owó epo fún wa o, ká ṣàánú wa. kí ló yẹ kíjọba àpapọ̀ ṣe àti àwọn tọ́rọ̀ kàn. Ìdáwà níta bẹ́ẹ̀ sọ nìyẹn o, ìdákun o, ẹ ṣeun. ìbàjẹ́ o, ẹ ṣeun. 08187775777 ni ojú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi dá sétò lónìí. ẹ kú ojúmọ́ o. ẹ bá tún láǹfààní láti pè wá ó gba ìpè kan tàbí méjì sí ká tó kúrò lórí ètò láàárọ̀ òní. ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ o. ẹ ṣeun ẹ káàárọ̀ o. Àlàájì Abímọ́lá sọ̀rọ̀ láti Ọ̀yọ́ Aláàfin ni o. báwo ló ṣe rí lójú yín. Tẹ́ ẹ rí Ọlọ́run ní ó yọ wá lọ́wọ́ àwọn ìjọba tá a lá níwọ̀n wọ̀nyí. Ọ̀rọ̀ ilé epo tí a ní kí wọ́n ṣe rìfáínárì a ti ń sọ ní ìṣó tí ń lé sí ọdún mẹ́rin ọdún márùn-ún. Táwa náà bá wá ní tiwa pé a lè máa wá yanjú epo fúnra wa ni. Wọ́n sàn ń fìyà jẹ mẹ̀kúnnù, wọ́n ń fìyà jẹ wá lóríṣiríṣi ọ̀nà. Kí wọ́n rántí wípé ẹni tí yóò bá mọ̀ pé òun yẹn gbogbo wàhálà yìí gbọ́gbọ́n sójú rẹ̀ torí pé kí wọ́n gbèdé alọ̀lọ̀ nítorí ọjọ́ iwájú tí èèyàn bá ti gbèdé alọ̀lọ̀ sílẹ̀ ọmọ rẹ̀ yóò jẹ ní ọ̀run o. ẹja kò wàhálà yìí fi ń pọ̀ jù ní gbogbo ojoojúmọ́ ẹ̀sìn máa ń tẹ́ epo yìí náà lọ́ka gbogbo ẹ̀kọ́ lọ́pọ̀. tó bá ti á dà kókò tí nǹkan ti tá a máa yọ ẹ bá gbogbo owó epo ẹ bá gbogbo gáàsì náà wọ́n ti gbogbo kù tí wọ́n fẹ́ gbà wá jẹ́ ni ọlọ́run ṣàánú wa ò yóò dáa fún yín bẹ̀ wọn o. Adémọ́lá Sàrẹ́ ló pè é láti Ọ̀yọ́ Aláàfin. ẹ ṣeun 08187775777 náà ní ojú òpó a ó gba ìpè kan sí i ká tó máa lọ lórí ètò yìí. ẹ kojúmọ́ o. ẹ bá wa sún sẹ́yìn nídìí ẹ̀rọ yín. ẹ kojúmọ́. ẹ ṣeun ẹ bá wa sún sẹ́yìn nídìí ẹ̀rọ yín ká lè gbọ́ yín. tẹ bá ní àǹfààní láti tún pè wá padà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08187775777 náà ní ojú òpó. ẹ kojúmọ́. ẹ ṣeun. bó ló ṣe rí lójú yín. ohun tó yẹ kí bàbá ó ṣe náà ni pé ká gbègbèsè ojú ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò tẹ́ ráyè kò tẹ́ wa lọ́rùn ká gbègbèsè àwọn owó wọn náà ní gbogbo tó ṣẹlẹ̀ wà tí wọ́n gbègbèsè ká má bàa ní wá lọ́wọ́ máa ràn yín lọ́wọ́.
ẹ ṣeun a ò nílẹ̀ gbàgbé kankan mọ́ lórí ètò yìí làárọ̀ òní yòókù tó di lọ́la nígbà tẹ́ máa pàdé àwọn akẹgbẹ́ wa míì lórí ètò káyé gbọ́ níkànnì 104.5 FM ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú àgbà ètò yìí Abímbọ́lá Babátúndé Motúnráyọ̀ Ayégbáyọ̀ ní olóòtú títí ọ̀la ọ̀hún Ọláwùmí Ọláníyì lórúkọ títì mi ẹnì kejì mi Ọládàpọ̀ Oyètúnjí ló ń kí yín pé ẹ̀ǹlẹ́ o.